Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما بابا ما تمو ني ري سي يو بيري ني وان بالي فوري افا لا ما فوري وري مي اوكو يي ني وان بالي فوري وري ما ني وان باني كالو كو جو كو تي كادا ري افا يي بابا يو اوكو ني بابا ما تمو ني ري سي ني وان بالي اوما اوما ني ما أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما كاكين نبي أولاني ولو شاء الله ولو شاء الله أكرمكم لجعلهم أمة واحدة ولكن يدخل ما يشاء في رحمته والظالمون ما له من ولي ولا نصير ولو شاء الله لجعلهم أمة واحدة ولكن يدخل من يشاء في رحمته والظالمون ما له من ولي ولا نصير أبا كوكا أولاني محمد لو شاء الله بابا ويمي ولهم بابي ولهم بفني لا جعل هما تواهي داتا مباسي بقبائي نجوك ماني بقبائي وما جاكي فري كما سيكن كدو جا مسلم إمي ولهم بفني أمة تواهي داتا أكرمكم الله مباسي بقبائي نمسلمي مباسي بقبائي مسلمي كيو نسيكا فريم سبحان الله آه شامان awon agbalagba agbo ma ti ko wi ni won isa kan rabbu libayti bi dufi tori ba wazima tu alu libayti kullu umru us to be mo gbe chama no egbe to so lo ajobo kan gan to egbe wo lo daru yire won ma jo won ma bodo ni ngba mo turi o to di fila mo ko aru yi lo si ejo ni oro agbo awon egbe re mi lo ni e to gbe fila na fila aru yi lo ni oda olohun ora fila phone na lodun yi wala sha allah akan posita toloja won ota papa ko bi ome ede ko papa ko bi ome ki se won akan posita na alaji o wa le mi ko soja o ja tiri die to la ko bi o mo le fun lo se du so la ko bi o mo le ye pa o fi se wo eni o lu pa gbe si posi kan eh boro ti ri nu olopa ti nle aja owu ni nda won eh security kan na la won mejeji won se njo ngbo na ni won jo ngbo ni won jo ngbo ni baja ba ni wa wo so nko yi o do be what do you want eh what you got what you got ولو شاء الله اوميجي وان جو سيكوريتي لا واحدة ولكن يدخل من يشاء في رحمته ما شاء الله والظالمون ما لهم من ولي ولا نصير ابا توغا ire mohammed bi melohun ba fe ni ba so gbogbo ayi lolowo ko ma solusi kan be baba wo mi olohun ni ba se gbogbo ayi lolosi koma solowo kan be solowo nbe baba wi mi olohun oba ni ba se gbogbo aye lokunrin ti oni sobirin nbe baba wi mi olohun oba ni ba se gbogbo aye lobe ti oni sokunrin nbe ami mi olohun o se be n o se be gbogbo mo ti wa seun na lo ni risin iyawo n lo li oko ni ebi bi ati wa re le yi mama akole re be lo de mi olohun obi mi daniwa o danirin o dalesin o dalewa ati future ati character meji lo san nu gbogbo olohun bun o san nu lare gbogbo ko ti wa jade eh olohun ni o san nu lare afa yi baba gbogbo aye ni san nu si be ni okay le ma ni se wu nu be ni tani o san nu ni ko si emi gan fun ara mi san nu so san nu mo san nu buhaya abi wo san nu afa to ga agrama ko mo walau sha allah ana bi ta san sa fa san ko lori kan lagu ilu ah won annabi ne alhaqu haqu wa law min fam majnun be ni allah akbar urudu lu ko mi jinjo majenan ko ro ba tele wiri jade o ko wa fa ni fa o wa tele wiri wa o wa lohun ja wi lo lohun ja wi lo se gbogbo ti wi o so se lo gbogbo wi won o se lo awa fa ni gbogbo ta ma wi ka ma lo awa ba la wi lo awa la wi lo o atan wa la sha allah ya nabi tebi olo ba fe ni la ja'alahum ummatan wa'idatan ba se gbogbo ayi ni jokan
ama ngusibe la lo li oko o wa da baba wa sunkun eh imi lo wa ni ma lo iwa ta gun onu ama gbogbo nto ba bi omo ba ni je ni oji la ilaha illa allah la jala ummatan wahidatan baba o si mo ke bo ti rinu komo iya o mo iya o mo o wa digba ton mo mo lo baba ni sumayi sumayi won ki saju abun o ya kunle omo mi adun ni o gba mi nu jeri tiji layo o ni biba nuje omo iya na npo gbe mi na nuje o ni sofo omo o ni biba mi o na da se ko le fun o gba ti baba wa kana sun olohun olohun wala won afa to tele yi eh wala laji adama wala balagegi wala afa agbaji olohun wa se agbaye wala jongolo awon ti ju olohun teni temi ti pari e koko ni bi n to dun mo awon ti ju mi lo se ni amale ko ba dam se won ni awon eni tin fin ka fun mi se kin pe n yin pa won se mo na kikini abi kin pe won o je ni o da yi malaka ja fi kan dikan eja fi kan dikan fi kan dikan ni po ba ti wa kan ba won akole temi lo se ni pare yo se omo buruku la ni yo bi ko ni bi mo ri be ni an gba ti baba re ti fa won le mi ko mi lohun yi ko ma lo ayi pada si gbo ma ko ma jo ma ri fun amo tin je anu pokore o sa mi re ko ni ri oko re o daju e la ilaha illallah ayo fi si anu ko la ro ko ayo ko ya wa daju e ni o wa je sabab ti won njo to ma le ba wa ni o ma ke sai be woro ti si gbo ro ma ri ba yo fara da foko e o jo ko ti musa to nti ya yi ko ye ko ro re o ma ri be wala sha allah afai awolo won wa yo fi si ni ku o ya wa daju obi e yo wa afa ere tan pe bi disi bi ti ma je tu fun gba ti o fe ri o dile tan do yowo ko wo o ba ye han na ko wa yi yawo ko ni ri si pe tori n to hun obi ko yanju tele ni koko o ma yanju fi si anu re la yo ko la ro ko la itun to mo ye si o kan lo mu o fe je won mo o le gbadun onje oko la la ogbon wo lo fe da si o wa ma yin o la ban ke kaka ti fu wa farada won won pe ra mo si bele mo se alaji oju yi ni ti emi na gbadun emi na gbadun la ilaha illa la jala ummatan wahidatan walakin yudkhilu man yasha'u fi rahmatihi wadh-dhalimuna ma lahum min waliyyin wala nasirin aba goga ngba ti o te wa seri bu pari yanyan lọba tó lóyìn ọdẹ obìnrin ọmọ nkẹrẹ ajísàbẹ máa rúta náà ayé ìlú kọ sẹrí àwọn bá wọn máa sọrọ lóòótọ àwọn ohun ìsábà jẹ wọn ọmọláyé yé torí bá gbàgbọ́ tó ọmọ ọbẹ̀ sí ni wọn fi rí fa ẹni orojọ ọkọ rẹ fún aláìdá ǹjẹ́ jẹ́ ọkọ òun lòun ọ̀dà sọkọ. n kò ní sọ ọsẹ ní ọdún yìí má rẹ. ìyá kan láti káàkẹ́ ta ń bá wọ sọ rẹ ni wọn ń ṣe ọkọ rẹ tó wá kọjá ẹlẹri ibu gbogbo wọn tó ń bá a bú ẹlẹri ibu mọ gbogbo wọn ọlọri ibu mọ ni wọn òun ni ò sì dá sọkọ ẹ ọlọri ẹ máa wọn táwọn náà fẹ yìí ó ti fìyà já láìsẹ pẹlú gbólóhùn tó wí ọlọwọn ni kò sí ní táyì dá sẹríà fún wọn náà wípé ẹ lọ yọ àlùbáríkà rẹ ọmọdé wọn nípa lékè jé ẹ lọ yọ kú yóò sì wà lọ ọmọláyà mọ àwọn ọmọ rẹ ọba láàlùbáríkà o ó ní bọ́ bá kú wọn sàpadà lálùbáríkà ó di bí ya ní bá kú kò sí nǹkan ẹ sáà máa fún ológun jẹ ọlọ́wọ́ pa pẹ̀lẹ́pẹ̀lẹ́ àkàràmọ̀kùnmọ̀lọ́ ọ̀pọ̀lọpọ̀ ìyá táwọn ọmọ mi ń jẹ ní sí wàhálà agbáko tí ìyá wọn sì ní ìyá ìmọ̀dé wọn jẹ wọn bẹ̀lẹ́ àbújá tó ń rojú tó ẹ ọ̀tà gboko yìí sí ó tó bá dúró èké wọ́n sì kàkọ́ ọlọ́wọ́n ẹ padà dá mọ́ ìyá ìnìfẹ́ kọjẹ́ wọn mọ́ ìyá yóò kú náà ẹ yóò kú náà wọlé ó ṣá àlọ́ bọ̀bá bọ̀kọ̀ ẹlẹ́ni tó máa pàtàkì rẹ ó ní rísì bọba bọkọ lẹni tó gbé mókè tí ọfẹ rí ọsọjúmọ ó gbégbá ọ máa gbé ó ní rísì. wọn lè ò ṣá àlọ́. tí ì bá ṣe pé ó ní rísì ẹni ọ jẹ́ ń tù lọ́kùnrin ẹnìkan gbọ́hùn rẹ̀ rí ó tún yàwọ́ ìmọ̀ọ́náwó nígbà tí ó wà níyàwó àfọlágbàkọ omi ẹ̀hán náà ó gbé wọn máa ṣe àfàṣàká. kí ni ìdàgbàsókè lọ́nà. àfàṣàká. yahoo ayamalahu ilahu ayamalahu. àfàṣàká. yamalahu ayamalahu. akíni yahoo akíni ó jẹ yẹn bẹẹ dọkùn ti fà ní sẹpẹ ní ìdìbò. awusu bi labẹ se ta ni. ọdọ amasa awusu bi. awusu bi labẹ se ta ni. ẹ ma wa bá wọn náà lé. afa yi. wọlé o ṣá alọ́wù. eba. lajẹ ala hàn mẹta wà á ìdá tẹ. kàkẹ́ nẹ́bí. ọlọ́mọdé yìí dára yín. àfa yìí. bọ́yà àfa ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kéwu. ngbà kéwu àmọ́ orílẹ̀ àtàlẹ̀ kí a máa kò sí fún ọ. ńlábàtàn. bàbá lọ́rùn ẹ̀ gbẹgbẹ̀ lálẹ́ kí a máa kò sí. àwọn gbà fọ́sà kúta wọlé ọjọ́ ìfúwálẹ̀. kò fi wálẹ̀. àwọn ọlọ́run ọ̀fẹ́ àfẹ́ hàn lè mọ̀. gbogbo àwọn àgbàlagbà pọ̀ sí i la wọ́n ṣàdúrà fún. wọ́n ṣàdúrà fún. àwọn ìyá arúgbó ṣàdúrà fún. gbogbo kálukú. àwọn ọmọ kéèké àdúgbò ṣàdúrà fún. wọ́n ṣàdúrà fún. àwọn ẹgbẹ́ rẹ̀ náà ṣàdúrà fún. wọ́n ṣe. kí lè mi ọlọ́run ó fi wá pa gbogbo jákúta kúta kọ́lẹ̀ fún ẹ àfi ká fún oníyàwó àgbákò tí omi jọkàn rẹ̀ ọba. ká fún ọlẹ́hàn náà obìnrin.
ni ma ti won gbe laye oke mo ba gba ko ta ni yo si lari ki amo yo si ma ku lare Allahu akbar e so fun afa ta fun ni yawo ti oda ni onirisi onirisi wala sha Allahu iba la ja'alahum ummatan wahidatan e ba so fun mama tin sunkun leri oja gbogbo aloja ti e yo wo ni ba sunkun e lo nirisi ummatan wahidatan elemi la fun lomo bi meji la la fun ama ka kole pe afa o kankan meji la won ni ko ni gbeyin e ye ohun to bi won na ni o gbe won si ohun ni wa ta ku salatu yi ni to ni si wahala fọlọ salatu se wahala fọlọun won sa dua fun n o tun da salatu ni o kan ba tun da waka allahumma salli ingo to ewo wa ni won ba n pe mama je n ri iko omo wo ba ya rabbi eyun na lo tango ehe mama je n ri iko omo wo ba ya rabbi da kun jo ma wa pe mi pe kin wa ri maka o si jomo wa pe mi pe kin wa gbon omo to mo fore re be ho ana mama emi fe ji ijo omo rabbi olohun ha emi fe ji ijo omo rabbi olohun ki emi fe ji ijo omo rabbi olohun mo fore re be ho ana mama emi fe ji ijo omo rabbi olohun mama je ri ku omo oba ya rabbi dakun joma wa pe mi pe kin wa re maka dakun joma ho pe mi pe kin wa gbanto mama jari ku oma oba ya rabbi mo fore rebe ho anabi muhammad emi fe ji jo oma rabbi yo ye emi fe ji jo oma rabbi yo emi fe ji jo oma rabbi yo mo fore rebe ho anabi emi fe ji jo Eyawa, emi fe je ohun omo rabbi olohun emi fe je ohun omo rabbi yo tori pe ko so nje to ladun to le to to meni mi n ba je ohun omo lowo ma je pa mi lori emi ba fe je ohun omo kona wo re soke emi fe je ohun omo ẹni akakọọlẹ gbogbo ohun tó bí náà ni ó gbèsè ní ma lè dá wákàlẹ ọsẹ látù ó tún jí lára kùtù ó sì mẹlẹ ohun tán ó tún tẹwọ báyìí ó tún tẹwọ ọlọrun ó má jẹ bá ń fojú sunkún ọmọláyé wọn ni wọn lè sàdúrà kọlọ má jẹ rí ẹyin mẹlẹka káwálà nígbàdúrà sẹwọn náà nígbàdúrà lọsẹ látù mọlẹ àbí ọdọ ẹjá fi kan díkan fún yẹtọ ṣíkè náà káfí kú díkan gbogbo tíjà àlùbáríkà ti mẹmí ọjà rẹ ẹfà ayọ ẹ máa fi díẹ ní rẹ àti ní àwọn ọmọ a fi yin sọ láìfà àwọn ọmọ yìí òun bá ń sunkún kí ọba gbọjàwé ó di pẹ ó di pẹ ọba dawó bẹ ó di pẹ ọba owó kọpúrẹtífù ìran yìí ọba yáwó ó di pẹ ọba síìpù ìran yìí gbogbo ohun tó kọ wọn fi ṣayé wọn ẹmí àwọn ọmọ yìí láì dùn tẹ ẹ bá wá rí pọlá sọlá lọla ọmọ ní ọrà fún tẹ ẹ bá gbọ pọkọlé ọmọ ní ọkọ tẹ ẹ bá gbọ pọ lọ mọkà ọmọ ní ọlọ ohun ọmọ yìí wọn má lè mú nọmba gbogbo tí má dààmú ayé rẹ yá ọmọ gbogbo láti inú omi wọn dàgbà wọlé mu tútù tí má lè mú nọmba àwọn tó ń bá tó kẹkùn fún ẹrẹ gbàkó báyìí agbákò ńláńlá ọmọlúwà bíi jìnbẹ́ yìí bọ́dí àdé bá hàn lé ma onírísìn. Borokun ẹ̀ bá ń ká àgbákò bọ̀ onírísìn. Borokun ẹ̀ bá ń gba àgbákò bọ̀ ọ̀nà ilé. Onírísìn. Bàbá yìí ẹ sọ fún àwọn ìyàwó méjì mẹ́ta tẹ̀lé kan gbádùn ọkọ táwọn yóò kọ gbádùn ọkọ ẹ ló onírísìn. Onírísìn o. Bàbá. Bàbá. Wọ́n lè jẹ́ pé n tó ń yàn ní jẹun oúnjẹ ọkọ rẹ̀ lómi ìyàn àmọ́ kọ̀ọ̀yìn àtọ̀ ma. Yé. Bọ́yá yìí ni yókù tọkọ pati ẹ̀yìn àtọkọ tọmọ lè yàn. La ilaha illallah. Ọ̀ ma ṣe dáadáa lọ. Ṣé bá àwọn ọmọ yín parambo àwọn ọmọ tiẹ̀ ń parambo àṣàrí tẹ̀lé àwọn ọmọ yín lọ́la. Ẹ̀yin ọmọ yín. Ẹ mọ yín. Ẹ wá lè kíkọ kàkà kíkọ má jẹsẹ̀ sí. Ayé sọ̀rọ̀ àwọn ọmọ tó kó gba kànga wá pò ń fẹ pàmì ní kànga sí kànga fún ojú kò bẹ. mọ́jọ ó kú ò lẹ́mtì jọ pa tí ọkàn kó dìde. kó dìde. ní ọba tuntun ní òsì gba kànga ó ti do. ó ti do ẹ kí a sì ní. bábá ló wọn fẹ lé ọjọ ọfẹ kí n wà á. wọlé ó ṣá àlọ ọrùn. bàbá fẹ lé ọ onírísì. lọ́jọ́ ọ̀lẹ̀ ọ̀hún mẹ́ta ń wá ìdàtàn. àfà bàbá fi wọlé kọ́kọ́ mọ́ ọ̀hún lè mọ̀ onírísì.
baba dekun orogun si onirisi baba dekun obi le se tun ojo gbadun won o ju beta lo ba won han le mo laarin obi le eyin so bi oko kan na baba yo lo kan orin ni won ba pe ai aji so be won ti mo o ti ya to na ba pe e ma kan window mi ja e so bi oko kan na ba e ma kan window mi ja o tori pe oko re nbe oko re nbe ni yara mi e ma kan window mi ja e ku le ya biliki e le ri bu ni on da lo ni oke o ke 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 wo e ri mo bo to kilo ko le da fun o ah eh se mi eh dakun da ba ko ja ya ta ni na ba to gbe loju le ke le ke la wa eh awo re ma rode eh awo le ba pa ro gbe le o a le ba pa ro gbe le ya fun la e ku ko le da fun o ni ya bo tikimi o ron gigi ta lo gbe o se mo se ile dakun dakun o fe jo si o sa ro kutu o sa ro ah ogun e ni o se wa gbe loju pali loji are abike loju pali loji are opo pe o dele tan iwo so ji ka ja ko loju pali loji are gogo e mo to ba riu na omo ya mi onirisi wala usha allah bali tajala ummata واحدتان ولكن يدخل من يشاء في رحمته يدخل من يشاء في رحمته بشر المذنبين بشر للمذنبين بان غفور الله يا داوود سو غبو اوان الاسه با فون ني رودو نوبي اوبا لا فجي لمي اولو ما شاء الله افا وانذر الصديقين وانذر الصديقين وامن كلام غبو اوان تلا مبي مي اولو سو ري يان غبو اون كلو فون بي بان غيور اوجو ولي مي اولو اوجو ولي مي اولو Jowu mi o. E gboro fadawu kokko to sile wo kolopan kan mi pa mi Olorun. A sile ya. Alaja mi ti boro rejenu. Olorun so. To nji sabaka ati yin maka to da. Adan odi e bo ko resource. O ko resource. Won fa buku kan Alaja. Alaja e wo le ki agba adura. Eni. E wo le e je ki agba adura. Alaja ba kunle. E ka kini ori yin yen ku o. Kini ye. Iborun nu. Okay. A wa ku sabaka nikan. Alaja e diju yi. Alaja ba tun diju. Oluwa Olorun alaye. Na. E ma so pe mimo. Mimo. Oluwa Olorun alaye. Mimo. Wa n kete ni wakati owo yi. Lima ni da wa yi lima mimo mimo okay, mimo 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 eh oluwa olorun alaye mimo wa n kegbe ni wagaju owo yi mimo ni da wa yi mimo wa da wa lohun baba je wa ki o si gbadura wa je noruko jesus christ je ki e born again eh oh je ki e born again la ilaha illa eh e me tani o yikini o je ki e born again wala usha allah لجعلهم أمة واحدة ولكن يدخل من يشاء في رحمته يدخل من يشاء في رحمته من يشاء في رحمته والظالمون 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 ما لهم من ولي ولا نصير awon alabosi kan gbogbo alabosi lo so fun pada baba sare ju be lo ma lahum min waliy wala nadhir en jo gba ale kun agba ko jo bo sile tal kiyama aben jo na se kun si fun yosi agba ko ngbe tomo tomo ni allah akbar tabuluku sabe amin waladi ha ara mo domo re pali keji won ma se ribu lo ba ti de kejo yo si wo lara won onirisin oni bayi re bayi ti dun onirisin onirisin baba ku die ka to onirisin onirisin o afa wa ko si yawo to lese ko ko lese ati pari eto asiki ni afa baba elemi ka kole asiki o to gbe o to ko ni sugbon gba to jinja yere olohun ri ni asiki re oko fun o ri poju owo ti de eh kasa kasa gbogba ti ti fe yawo ere ninna ere ninna yawo wole tan nigba ti yawo iwole o ti ni ri tan o ba pale mo awa loju owo re pe yo para ni amodigba to ju ire ba di 60 years
gbogbo yeyin be mi ban se wiji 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 onirisin bo ba lo tiko tiko onirisin e te wa duwa e wi te lo ke bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim allahumma allahumma inni inni as'aluka as'aluka alhuda alhuda wattuqo wattuqo walafafa walafafa walghina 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 allahumma allahumma inni indi as'aluka as'aluka alhuda alhuda wattuqo wattuqo walafafa walafafa walghina walghina allahumma allahumma inni inni as'aluka as'aluka alhuda alhuda wattuqo wattuqo walafafa walafafa walghina walghina amin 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 ya allah ya allah.